iriri yi wa fun gbogbo eyin dandi patapata bo ye ti fe aya kan tele e ti divorce eyin onikaluku ti lo sibi to wu bo ye eyin dandi ti remarry sugbon se ri awon omo ton ko kuro lodo yin mo ma nso ni gbogbo gba e ma gbagbe won o e toju won o nkan to sele ninu idile yi mama agba nlagba ni won share iriri aye kan pelu mi to je bi pe o wa touching ni won ba oni omo merin la won ti bi fun oko won ija sele oni kaluku lo baba yi wa lo fe obirin mi obirin ti baba wa fe won kin se tribe kan baba o da si mama awon na to omo merin ti won bi mo ro gbogbo eyin okunrin ti won ba ko omo kuro lodo yin e ma wo wipe obirin yen o wa capable lati toju won ni lo to le lowo lola ko to ma fi toju awon mo e ma gbiyanju ni won ba te ba lagbara isele to sele si mama yi na man so wipe ko se da to mo la mama yi toju awon omo merin won ni awon je iya gidi ka won to le toju awon mo won awon ma lo nse alagba fo aso ni eni ti baba wa lo fe ni baba ntoju to ku awon omo ton bi fun school to olowo nla ni won ko won lo si igba ti ija ma sele again laarin baba ati arabirin yen won ni arabirin ku awon omo odi ilu e won se bi ti baba le lo bo se wu won won kin so omo ilu kan mama yi ji iyawo toju awon omo mererin to bi awon omo yi won do loriire iya ojo ale wa nje baba gbogbo eyin daddies ati mommies ani ji ojo ale ko re ni toju e awon eyan bere si ni bu awon mo bi se bi baba awon leleyi awon mo lowo won toju baba won oro wa po awon ebi wa pe mama mama wa petu soko awon mo nitori awon mo nkan ti baba se fun won nigba ta awon kere won wa bere si ni toju baba won awon mo ti baba nawo le lori ton ku won lo si expensive schools won ri won mo ro gbogbo eyin daddies e ni jiya ojo ale o awon mo ton ba ko kuro lodo yin e gbiyanju be ba se lagbara e toju won iriri to gun ni oni ki sare so die ninu e fun gbogbo yin e ni jiya ojo ale ire o.